Jòhánù orí 15 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 17. Èmi ni àjàrà tó tọ́, bàbá mi sì ni olùṣọ́gbà. Gbogbo ẹ̀ka nínú mi tí kò bá so èso, òun á mú kúrò. Gbogbo ẹ̀ka tí ó bá sì so èso, òun á wẹ̀ mọ́ kí ó lè so èso sí i. Ẹ̀yin mọ̀ nísinsìnyí nítorí ọ̀rọ̀ tí mo ti sọ fún yín. Ẹ máa gbé inú mi, èmi ó sì máa gbé inú yín. Gẹ́gẹ́ bí ẹ̀ka kò ti lè so èso fún ara rẹ̀ bí kò ṣe pé ó bá ń gbé inú àjàrà, bẹ́ẹ̀ li ẹ̀yin bí kò ṣe pé ẹ bá ń gbé inú mi. Èmi ni àjàrà, ẹ̀yin lé ẹ̀ka. Ẹni tí ó ń gbé inú mi àti èmi nínú rẹ̀, òun ni yóò so èso ọ̀pọ̀lọpọ̀. Nítorí ní yíya ara yín kúrò lọ́dọ̀ mi, ẹ kò lè ṣe ohun kan. Bí ẹnìkan kò bá gbé inú mi, á gbé sọnù gẹ́gẹ́ bí ẹ̀ka, á sì gbẹ, wọ́n á sì kó wọn jọ, wọ́n á sì sọ wọ́n sínú iná, wọ́n á sì jóná. Bí ẹ̀yin bá ń gbé inú mi, tí ọ̀rọ̀ mi bá sì ń gbé inú yín, ẹ ó béèrè ohunkóhun tí ẹ bá fẹ́, a ó sì ṣe fún yín. Nínú èyí lé a yìn bàbá mi lógo pé kí ẹ̀yin kí ó máa so èso púpọ̀, ẹ yóò sì jẹ́ ọmọ ẹ̀yìn mi. Gẹ́gẹ́ bí bàbá ti fẹ́ mi, bẹ́ẹ̀ li èmi sì fẹ́ yín, ẹ dúró nínú ìfẹ́ mi. Bí ẹ̀yin bá pa òfin mi mọ́, ẹ ó dúró nínú ìfẹ́ mi, gẹ́gẹ́ bí èmi ti pa òfin bàbá mi mọ́ tí mo sì dúró nínú ìfẹ́ rẹ̀. Nǹkan wọ̀nyí ni mo sọ fún yín, kí ayọ̀ mi kí ó lè wà nínú yín àti kí ayọ̀ yín kí ó lè kún. Èyí lé òfin mi, pé kí ẹ̀yin kí ó fẹ́ràn ara yín gẹ́gẹ́ bí mo ti fẹ́ràn yín. Kò sí ẹnìkan tí ó ní ìfẹ́ tí ó tóbi ju èyí lọ, pé ẹnìkan fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn ọ̀rẹ́ rẹ̀. Ọ̀rẹ́ mi li ẹ̀yin ṣe bí ẹ bá ṣe ohun tí èmi pa láṣẹ fún yín. Èmi kò pè yín ní ọmọ ọ̀dọ̀ mọ́, nítorí ọmọ ọ̀dọ̀ kò mọ ohun tí olúwa rẹ̀ ń ṣe. Ṣùgbọ́n èmi pè yín ní ọ̀rẹ́, nítorí ohun gbogbo tí mo ti gbọ́ láti ọ̀dọ̀ bàbá mi wá, mo ti fi hàn fún yín. Kì í ṣe ẹ̀yin ni ó yàn mí, ṣùgbọ́n èmi ni ó yàn yín. Mo sì fi yín sípò kí ẹ̀yin kí ó lè lọ, kí ẹ sì so èso, àti kí èso yín lè dúró, kí ohunkóhun tí ẹ bá béèrè lọ́wọ́ bàbá lé orúkọ mi kí ó lè fi fún yín. Nǹkan wọ̀nyí ni mo pa láṣẹ fún yín pé kí ẹ̀yin kí ó fẹ́ràn ara yín. Bí ayé bá kórìíra yín, ẹ mọ̀ pé ó ti kórìíra mi ṣáájú yín. Ìbá ṣe pé ẹ̀yin ṣe ti ayé, ayé ìbá fẹ́ àwọn tirẹ̀. Ṣùgbọ́n nítorí tí ẹ̀yin kì í ṣe ti ayé, ṣùgbọ́n èmi ti yàn yín kúrò nínú ayé, nítorí èyí li ayé ṣe kórìíra yín. Ẹ rántí ọ̀rọ̀ tí mo ti sọ fún yín pé ọmọ ọ̀dọ̀ kò tóbi ju olúwa rẹ̀ lọ. Bí wọ́n bá ti ṣe inúnibíni sí mi, wọn ó ṣe inúnibíni sí yín pẹ̀lú. Bí wọ́n bá ti pa ọ̀rọ̀ mi mọ́, wọn ó sì pa tiyín mọ́ pẹ̀lú. Gbogbo nǹkan wọ̀nyí ni wọn ó ṣe sí yín nítorí orúkọ mi, nítorí tí wọn kò mọ ẹni tí ó rán mi. Ìbá ṣe pé èmi kò ti wà kí n sì ti bá wọn sọ̀rọ̀, wọn kì bá ti lí ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n nísinsìnyí wọ́n di aláìríwí fún ẹ̀ṣẹ̀ wọn. Ẹni tí ó bá kórìíra mi, ó kórìíra bàbá mi pẹ̀lú. Ìbá ṣe pé èmi kò sì ṣe iṣẹ́ wọn ní láàrin wọn tí ẹlòmíràn kò ṣe rí, wọn kì bá ti lí ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n nísinsìnyí wọ́n ti rí i, wọ́n sì kórìíra àti èmi àti bàbá mi. Ṣùgbọ́n èyí ṣe kí ọ̀rọ̀ tí a kọ nínú òfin wọn kí ó lè ṣẹ pé wọ́n kórìíra mi lé àìnídìí. Ṣùgbọ́n nígbà tí olùtùnú náà bá dé, ẹni tí èmi ó rán sí yín láti ọ̀dọ̀ bàbá wá, àní ẹ̀mí òtítọ́ ni, tí ń ti ọ̀dọ̀ bàbá wá, òun náà ni yóò jẹ́rìí mi. Ẹ̀yin pẹ̀lú yóò sì jẹ́rìí mi, nítorí tí ẹ̀yin ti wà pẹ̀lú mi láti ìpilẹ̀ṣẹ̀ wá.